fe gbogbo ewe oko amujo bara baso ti go ti ju ni o mo yin baba logo ki won mo fe so ko se meeting to fi joba lori won ni le yin baba oniriki akiki tan oniriki egbagbeje baba wa to nsun gbogbo ninu gbogbo iba na re olorun eledun ma re oba mi oke to to iba oba ni oba mani o oba ni jesu ni nu ni mori gbogbo eda oba nla ti weri omo dake dake kudanikan se joba oloriki egba gbeje baba mi dudu gbogbo oba aye lo eni ti o mo be nigba ta yi o ba ni simo olorun to mu ki wa laye oba ni o yi e kon sarasi agbe yamu yamu ni majemu orun oba mi to terere kari aye mu bi oga akiki tan oloriki egba gbeje baba mi dudu gbogbo oba aye lo oro bale ta sarasara bi owara ojo oro nla ede nla talagbara ye kan o le mu gbani gbani ti gbani lojo ogun le iba na re oloriki egba gbeje baba mi to gbogbo oba aye lo olorun to nse gbogbo leto leto awa seba mari mari ti mari gbogbo eda oba nla ti weri omo dake dake kudanikan se joba oloriki egba gbeje baba mi to ju gbogbo oba aye lo eni ti o mo be nigba ta yi o ba ni simo olorun to mu ki wa laye arabaribiti o to bi o ma ni.